Gbotiku ọkùnrin mẹ́ta. Tèmi dùn ọmọlá. Káàbọ̀. Gbotiku ọkùnrin mẹ́ta àtàbọ̀. Ìgbọ́kú ẹ̀ láíláí. Ìfọ̀kànbalẹ̀ tèmi lórí yẹn. Àsìpé Gbotiku ló help mi. Ìyá mi ò bá ti jẹ́lẹ̀. Gbotiku. Báwo náà ṣe help me now? Ó sì yẹ. Àmọ́ àṣàṣà ò. Àsìpé Gbotiku rè ọmọ ìṣàdẹ̀rẹ̀ lẹ́gbẹ̀ẹ́. A máa gbé ẹ débẹ̀ létà. Sọ̀rọ̀ sí. Borí bàbá mi ṣe ti kó mi yọ. Me I no dey do again. I don tire. As I dey like this, mo ti repent. Ṣé mọ́ mi jà. Ọ̀gbẹ́ ó ti tó ó dẹ̀ tún fẹ́ máa tó lọ. Ṣé lúlù tó lù ẹ́ ó ti affect ọ̀pọ̀ ẹ̀ format orí ẹ̀ ni. Èwo ni you don tire you no do again. Normal ọmọ owó tó wà ní títì. Ó mọ̀ pé kọ̀ọ̀kan padà pọ́ fẹ́ jókòó ẹ̀mí ẹ̀. Tọ́lọ́ dẹ̀ ṣe tọ́ọ̀rí jábẹ̀ àwọn hazard tó wà nínú iṣẹ́ yìí nìyẹn. Wàá tún gbéra padà. Wàá jẹ́ kọ́ mọ̀ pọ́nmọ líle kòkò bí òkúta nǹkan kò ń ṣe. Wàá tún jẹ́ kọ́ mọ̀ street. Ìgbà yẹn gangan ló máa wá pin dán. Wàá ya terror. Wàá di condemn. Mi fẹ́ ya terror. I no do it. You no do again. Ìwọ mi ìjàlè ni. Ó jalè àbí. Mo máa wá ṣe mi ìjà no still. Ó lè lọ wáṣẹ tíṣà àbí kó lọ wáṣẹ báǹkì wá ṣébi tó wọ̀ yìí apátẹ́ tó wọ̀ yìí ó kàn disappear síbẹ̀ nítorí Ọlọ́run wá gbẹ̀ ń bẹ̀ yẹn èmi wá àwọn tíìmù pé ká lè bẹ̀rẹ̀ iṣẹ́ padà kò sáàyè mọ́ ìyẹn ti lọ sọ̀rọ̀ ní gbogbo ìgbà yẹn Gbotiku bá mẹ̀lẹ́ yìí sọ̀rọ̀ kí ló sọ ó sọ Spanish ni ó ṣí èrè ni. Mo dẹ̀ ní ká má jalè mọ́. Wàá jalè. Má jalè mi ò já. Ọ̀gbẹ́ni wàá jalè wàá kówó gidi àwa èmi ti búrọ́ọ̀kì ó ṣí èrè ni.